October 6 yake jegbe maroni baraibo. October 6 yake jegbe maroni baraibo. October 6 Ọba sọ́jọ́ Friday tí Yorùbá pé lọ́jọ́ Jímọ̀. October 6 2023 PK Abass Obesere and friends ohun ṣẹlẹ ní Surulere ní National Stadium. Oje is entertainment in conjunction. Dampanogo entertainment in conjunction. Sidophobia entertainment. Bó ṣe gbọ́ lẹ́rìí yẹn, bó ṣe jẹ lẹ́gbọ́ yẹn. October 6 ó máa kọjá bẹ́ẹ̀. Èmi pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi ṣàtìrí gbogbo ẹ̀. Ẹgbẹ́ kámẹ́rà sùn wọ́n lójú. October 6 yàgẹ̀ ìjẹgbẹ́ máa ròyìn báyé bọ̀. Be there, going to be fantastic. October 6, PK Abass Obesere and friends, live in concert, Surulere National Stadium, under OJ's Entertainment, Dampanogo Entertainment, in conjunction with Xenophobia Entertainment. Hey, oh my loud one, oh, wow.